kini tori pa ma lare won seyan ma ba je burele tori kini tori pa ma lare won seyan ma ba je burele atoto ni mi wo fohun enu mi arike ko tun ti wa de bi alara agba ida ayo ni mi omo lubelila bi okan ba ti diri be ka si bi okan ba wa le ni be ka pa kan je ni le baba mi to bi mi lomo gangan bo wa ri ba mo ri ba lowo lo won ba kin to mo lo ba to pe gi be be o mo be e ma wo o pe tori ita ni mo tun se wa ti gbagede ni ojo to ni na tori alima tu sadi ati sada bi lo ni o tori re ni mo se wa ti gbagede ni ojo to ni oluwa to yin la wa si aya alagago ni sojo bi lo ni o alima tu sadi a iwa o wa ni ba won fodun eleyi sa se mo lola olohun oba omo wo o pe tani ran mi wa binu alase bi dress fab one event lo pe mo bo wa ti gbagede oni mo bo wa ko lori ireku adun oni mo bo wa kalaye ireku adun oni mo kani re ni gbede gbejo bi dress fab one event o pe oni fodun eleyi sa se mo lola olohun oba oni ododun lari orogbo ododun lara usa adun kan o wa ni de ka mo se ran o bi lori ate olododun lo mo be lo la bi be be tin be o wa pe ki mo omo re li awon baba re to bi olomo gogogan alima tu sadia o ya ja mo re li awon baba re to bi olomo gogogan oluwa to yin jare.